mala Kosi kí n tún dá Olohun kí n fi sọ̀kalẹ̀ kí n sinmi káfí yòókù àlè sọ gbẹ tán. ẹnìkan àwọn èèyàn ń dàrú ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ó sọ̀rọ̀ pé wọ́n mú ẹnìkan wọ̀n mẹ́nìkan yìí tí ń ṣẹlẹ̀ wọ́n tún jẹ́ kan lónìí. ẹjọ́ mi tún yàtọ̀ fún èyí tíjú oníyìn tó jẹ́ ó tún jẹ́ mi lónìí. gbogbo ẹ̀ kò sí ọ̀rọ̀ ń tọ́ kan ìsìlámù mẹ́ ìsìlámù kọ́ o ìsìlámù kọ́ o tọ́ra àwọn èèyàn ń béèrè rẹ̀ wípé ṣé torí pé èèyàn bú ìsìlámù ó bú kìnnìkan rárá ìsìlámù kọ́ o kódà kìí sọ̀rọ̀ pé bú lọrin kò sẹ́jọ́ pé èèyàn bú lọrin ọgbọ́n kò sẹ́jọ́ rẹ̀ torí wọn ni kò pè lọrin wá bí èèyàn sì bú Kùránì kò sẹ́jọ́ ẹ̀. sọ bẹ́ẹ̀ ni ó ní àwa. ìsọ àbí sọ ẹ sọ bẹ́ẹ̀. wọ́n ní ẹgbẹ́ Kùránì wá Kùránì ní ó dúró báyìí wọ́n sì máa bí Kùránì lọ́nà pé ń gbọ́ sọ bú ọ lóòótọ́ bí èèyàn sì bú ànábì kò sẹ́jọ́ rẹ̀ bẹ́ẹ̀ sì bú Ọlọ́run kò sẹ́jọ́ rẹ̀ ọba àní tó ní Kùránì tó là ànábì ó ti yé báwọn tó sì nira ẹ̀ bẹ́ẹ̀ni kò ní òun náà ni ó jẹ́jọ́ nkẹ́ ó ti yé tó ẹni tí ń bú Ọlọ́run tí ń bú ànábì tí ń bú Kùránì Ọlọ́run ni ó jẹ Ọlọ́run ni òun àtọ́lọ́run wọ́n jọ ó fẹ́ bọ́lọ́run ṣẹjọ́ nù àmọ́ personality àwọn èèyàn tí wọ́n fọwọ́ kàn àwọn ni wọ́n ń dìde tọ́lá àwọn èso Ọlọ́run èèyàn làwọn àwọn èso Ọlọ́run torí pé wọ́n èso Ọlọ́run ni lọ́fà tí àwọn fi ń dìde gbogbo ẹjọ́ wọn àwọn ni àmọ́ Ọlọ́run fúnra ẹ̀ tó bú òun ló tì wọ́n lè kọlu èèyàn Ọlọ́run lémi Ọlọ́run ò ní bọ èèyàn ní bọ ọjà mo tóbi kọjá kí n wá dán Ọlọ́run pé o bú mi kémi Ọlọ́run wá ní mi àti ọjọ́ ìyẹn wà lè ti ọlù wọn tiẹ̀ Ọlọ́run tó wá sọ fún pé ó kò ń tiẹ̀ níwájú. ọgbọ́ tọ́ba ṣe gbé yíwọ̀n tán nísìnyí ẹnìkan wá ń dúró de ọ̀kan nù àwọn èèyàn wa òun ń dúró de kalẹ̀ lọ́tọ̀ òun sọ fún un pé tọ́ máa múra ó sì àgbákò ó sì ṣe nánu. La ilaha illallah. so gbogbo orú nǹkan yìí àfà wallahi summa billahi alladhi la ilaha illa huwa bẹ́ẹ̀ yẹn bá lóun bá Fúlàní jà tẹ́ ń bínú Fúlàní wọ́n ti ń bínú Fúlàní ti pẹ́ o Yorùbá ti ń bínú Fúlàní ti pẹ́ ọgbọ́ kọ́ wá sí ń tọ́fà kọjá pé a ti súnmọ́ra wa iná lọ́fà kí ló wá fà tán bí ń bínú Fúlàní torí pé Fúlàní pure Ìsìlámù ni Yorùbá àmúlùmọ́lá ni ó ti yé báwọn so Fúlàní lòun sì fẹ́ kó Yorùbá kó nú ẹbọ kó sínú ìmọ́lẹ̀ ọbẹ̀ kó kó nú òkun kó sínú ìmọ́lẹ̀ ẹni bá sì fẹ́ kóyàn kó nú òkun bọ́ sínú ìmọ́lẹ̀ àbá yọ jẹ́ ọ̀tá fún ẹni afẹ́ mú kú mẹ́ ntọ́ fàánù làwa fi ń sọ wípé Yorùbá làwa lémi ó ti yé Yorùbá ni mí tán bá ń bi mí ní sẹ́gbẹ́ ìpìlẹ̀ yín Yorùbá náà ni mí ọgbọ́ Yorùbá ni mí ń pilẹ̀ tí n bá kira mi ní sẹ́n tí n bá yẹn ní kira mi fún ọ ni tí n bá kira mi fún ọ ni kọ̀nfàmù lélẹ́yìn Yorùbá àmọ́ àti àgbogbo wa ti dọ̀mọ́kéwu ṣé àlímì bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ ń bẹ tẹ́ ẹ jẹ́ mùsùlùmí tẹ́ ẹ sì já àfà tẹ́ ẹ bá kún Islam tẹ́ ẹ lọ lè kún ẹ bọ okùn bẹ́ẹ̀ ti pàdé ọba tó ní tẹ́ ẹ ní rojú ẹ̀ okùn bẹ́ẹ̀ ti pàdé ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ Yorùbá tí wọ́n já àfà wàláhì làzim wọ́n ní ọ̀rọ̀ sọ̀rọ̀ kíní kọ́ Islam lélẹ́yìí agbọ́dọ̀ bu àṣírí Islam àwọn yìí àwọn tí ó sì má táwọn ọ̀dà kan mà tí mímú òye wọ́n ti padà jó yé wọn jò ní. ó ti yé torí ẹ lọ lè padà síbi ọ̀rọ̀ tí mo wò lánàá Sheikh Adamu sọ pé ukhuwatul Islam aqwa min ukhuwatil arham ìjẹ́ ọmọ ẹ̀yà ìsìlámù ó nípọn jùjọ́ ọmọ ẹ̀yà ìlú àjọmọ̀ ẹ̀yà ẹbí lọ ìsìlámù ju ẹbí lọ o ìsìlámù ju ìran lọ o ọgbọ́n ìsìlámù ju ẹbí lọ ìsìlámù ju kíni lọ ó ju ìran lọ bí ìsìlámù ọba ní jù ú lọ ni bí ìsìlámù ọba ní jù ú lọ ni Ibrahim ní sọ fún bàbá rẹ̀ Azara ata abuduna asnaman antum laha akifun ní sọ fún bàbá rẹ̀ pé bàbá mi ẹ̀tọ́ wá ń sin ẹbọ lẹ́wájú kó lájọ́ ilẹ̀ ìjáde kú mbẹ́ mo béèrè yín wọ́n lẹ́ ń bẹ́ nílé òsà òsà tí ò lè sọ ilẹ̀ wá ń sìn bàbá rẹ̀ nù ni bàbá ní àrọ́ kíbu ní àǹtà ní alẹ́ àṣẹ náà láyé lámú tẹ́ǹtẹ̀ ilẹ̀ àjùmọ̀ náà kàfà àjúrí ní màlíyà bàbá ní ọ jẹ bílálà
àbí kí n lẹ̀ ọ́ lóko ìgbà tí Ibrahim ó sọ̀rọ̀ fún bàbá rẹ̀ kò bú bàbá ní salamun alayka sa'astaghfiru laka rabbi innahu kana bi hafiya àwọn mi Ọlọ́run jẹ́ ní pé dákẹ́ má bínú ẹ sì bá ń sẹ̀sìn mi èyí kí n lè tọrọ àforíjì ìfẹ́ wájú Ọlọ́run ó fẹ́ gbé bàbá rẹ̀ kú mbẹ́ ni torí wípé ẹ̀yìn tóun Ọlọ́run yìí ju bàbá àwọn lọ lọ́wọ́ òun ìsìláàmù ju ẹbí lọ ibi tí ìsìláàmù bá wà tẹ́bí bá jáde ìní tẹ̀lé bí ìsìláàmù ní tẹ̀lé ó ju ẹbí lọ ibi tí ìsìláàmù bá wà tí ìran bá jáde tó bá ní bí ìran mi ní ọ ìní tẹ̀lé ran ìsìláàmù ní tẹ̀lé ọgbọ́n ìsìláàmù ní tẹ̀lé ọba tó sì ní òun ọ̀fẹ́ kí ọ̀rọ̀ tí ẹnìkan ọba nílé jáde tí ọmọ tí ó ń kálukú mọ́lé irú ọ̀rọ̀ ọ̀hún ọba ọ̀hún lòun ọ̀fẹ́ nínú ìlú òun ọba tó wí bẹ́ẹ̀ pé òun ọ̀fẹ́ ru rẹ̀ nínú ìlú òun ìsìláàmù ọ̀fẹ́ tanná rẹ̀ ọlọ́run fẹ́ lo ọba òun fún ìsìláàmù àmọ́ àbí ká ṣàdúrà fún ọba náà kọ́lọ́ wọn ṣàánú ẹ̀ kó sì jẹ́ mẹ́rin ogun kó sì kún lọ́wọ́ kó fi sínú husnu sọ́nì èyí tí ń ṣe pẹ̀lú ọlọ́run ọlọ́run ó kún kó ṣàánú ẹ̀ tó bá yẹ pé bẹ́ẹ̀ ni irú gbogbo ọba yòókù náà rí ni gbogbo wàhálà tá à ń ṣe ìyá ti dọ́mọ ìyá kò ní sí ìjà mọ́ ẹ̀sìn òun ló fa ìjà kìí ṣe ìran kìí sọ̀rọ̀ Yorùbá àti Fílàní torí pé Fílàní jẹ́ wípé ẹ̀sìn ni Fílàní gbé wa tó bá yẹ pé Fílàní ọ̀hún bá pé kèfèrí náà wọ́n bá ń ṣe ni kò ní síjà àjọ máa pàdé ńbẹ̀. àjọ máa pàdé lé òòsà. àjọ máa pàdé lé òòsà. àmọ́ tọ̀tọ̀ níbi tá a ti wá. ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá a ti wá. tó fàjà nù. so bàbá mi. àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. ṣé mo ti ráyè díẹ̀.